àwa tá a jẹ́wọ́ rẹ̀ ní gbangba àwa tá a jẹ́wọ́ rẹ̀ ní gbangba ni wọ́n ń gbà ní gbangba ni wọ́n ń gbà ní gbangba ọwọ́ agbára rẹ̀ gbangba tún ló pọ̀ sẹ́yìn ọwọ́ agbára rẹ̀ gbangba bàbá lẹ́fì ń gbà wá ní gbangba lẹ́fì ń gbà wá ní gbangba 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 ọlọ́run tó fìdí ayé sọlẹ̀ o jọ̀rọ̀jọ̀rọ̀ máa bá mi kọ́ kábìtì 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 tó dá ayé fẹ̀fẹ̀fẹ̀fẹ̀ tó dá ọ̀run ẹ̀yin lọ́ba ṣe báyìí lórí ohun gbogbo kábíyà ò sí o kábíyà kò sí ẹ fi yìn fún olúwa nítorí tí o ṣeun torí àánú rẹ̀ dúró títí láì ó ṣèlérí kò jẹ́ yípadà tààrà ní ti májẹ̀mú rẹ̀ kọ̀ọ̀tàn jésù lánàá lónìí lọ́la títí ayé ẹ fi yìn fún olúwa máyímáyí nítorí tí ó ṣeun torí àánú rẹ̀ dúró títí láì. Hallelujah mo kàn tó gun èṣù ṣiṣẹ́ hallelujah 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 mo kàn fìdè mi fi já pariwo mo kà hallelujah mo kà lópin ọ̀sẹ̀ yìí mo kà hallelujah máa jó àní olúwa ó ṣe mo tún kà hallelujah mo kà hallelujah o ìjó tí mo jó ìjó jésù ni ọba májẹsọdí mú kẹ níwájú Ifá ìjó tí mo jó ìjó àdúrà ni ọba májẹsọdí túwẹ níwájú Ifá ó ṣe olúwa ìyanu tó ló ṣe tọ̀dọ̀ mi bẹ̀rẹ̀ ìyanu tó ló ṣe tọ̀dọ̀ mi bẹ̀rẹ̀ hallelujah I say, that's what my song will be in the end of this week. That is what my song will be. Listen to the whole word. That is what my song will be. And he said, orúkọ tó gbà mí là ó, tó múnú mi dùn, tó pa mí lẹ́rìn ayọ̀. Aládé ewúrà ni àbí máa yẹ̀ wò. Àsọ̀rọ̀ máa tà sí. Ṣé báyìí? Orúkọ Jésù, orúkọ Jésù. Orúkọ Jésù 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 ló borí mi wú o gbogbo ayé orúkọ Jésù ló múnú mi dùn ó dáná bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kójó bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó mú jọjọ.